Hello, ẹ̀yin èèyàn mi. Ó ga ọ, kí là ń sọ? Kí là ń wí? Àní kí Naomi kó jèbùrẹ́. Jẹ́ èbùrẹ́ o. Ohun tẹ́mi ń sọ. Ohun tẹ́mi ń sọ. Ẹ̀mí mímọ́ ń bá Naomi sọ̀rọ̀ báyìí. Wípé kí Naomi kó jèbùrẹ́. Kò sí nǹkan tó ń bọ̀ lókè tílẹ̀ ò gbà. Nǹkan tá a lérò pé kò tó, ó máa tún ṣẹ́kù ní rẹpẹtẹ. Tógo bá jẹ́ tọlọ́run. Ọlọ́run ò ní fi ẹ̀mí anybody lé àwọn ọ̀tá wa lọ́wọ́. Gbogbo àwọn ọ̀tá wa, láì ṣẹ̀ wọ́n, láì rò wọ́n, nítorí pé wọ́n fẹ́ gba ogún ológun ṣogún. Wọ́n fẹ́ gba ipò onípò láì nídìí, láì jẹ́ kó ṣe tiwọn àdàbí ó máa dà o. Àdàbí á dà o. Torí ẹ̀ Naomi lóòótọ́ àwa gan feel pain ẹ. Torí ó sọ pé káwa gan ká fi ara wa ṣírò. Ibi tọ́lọ́run ti dá ẹ sí, kò sí ẹni tó lè gbà ẹ́ kúrò ńbẹ̀ o. Lágbára Kristi, àwa náà ń gba àdúrà, àwa náà ń bá ẹ gba àdúrà Naomi. Pé kò sí ohun ìjà olóró kan tó máa ṣe sí ẹ tó máa pa ẹ́ lára. Lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún wa. Ọlọ́run ṣàánú fún Naomi. Olúwa, bó bá ṣe jẹ́, Olúwa kẹ́ ṣàlàyé fún wa. Kẹ́ ṣàánú fún wa. A fẹ́ rí yín pẹ̀lú ọwọ́ agbára ńlá rẹ̀ nínú ayé Naomi. A fẹ́ rí yín Ọlọ́run Olódùmarè pẹ̀lú agbára iṣẹ́ ìyanu ẹ̀. Torí orúkọ rẹ̀ ìyanu ni. Àwọn tó ń pè ẹ́, ó sọ pé ó ò ní dójú ti àwọn tó ń pè ẹ́ nígbà gbogbo. Ẹni ká ké pè yín, pẹ́yìn yóò dá wa lóhùn. Ẹ̀yin yóò sì fi ohun ńlá àti alágbára ni táwa kò mọ̀ ẹ́ fi hàn wá. Olúwa jọ̀ọ́ nínú àánú rẹ̀. Olúwa ṣe ìyanu fún Naomi. Olúwa, wọ́n ní oríta mẹ́ta tó ń dààmú àlejò. Ó ní Naomi ọmọ yín wà báyìí. Bàbá mi, wá ṣe ìyanu nínú ayé. Olúwa ṣe bẹ́ẹ̀ ṣe tó, wá ṣe bẹ́ẹ̀ ṣe yẹ. Naomi bó ṣe wà yẹn, Olúwa kọ́ mọ̀ ọ́ ṣe. Torí kábíyèsí tí ẹ ń sọ, ó ti ń confess rẹpẹtẹ. Pé ta ló fẹ́ bá wọn bẹ ìyàwó òun? Ta ló fẹ́ bá wọn bẹ Naomi? Olúwa fún Naomi àti kábíyèsí ní ọ̀nà àbáyọ. Kábíyèsí lóhun ò mọ̀ pé òun mọ̀ ìgbà tóun fẹ́ yàwó. Ó lóhun ò mọ̀ o. Nǹkan tó gbé òun lọ fẹ́ ìyàwó tóun fẹ́ ń sìn. Ọlọ́run ló yé, Ọlọ́run ló mọ̀. Òun ò mọ̀. Ó ṣe tán, ojú ẹ̀ dágbà o. Bí bẹ́ẹ̀ ni o, bí òótọ́ ni o, bí òótọ́ kejì ni, Ọlọ́run ló yé, Ọlọ́run ló mọ̀. Ṣùgbọ́n nǹkan tí wọ́n ní kábíyèsí ń sọ fún Naomi ni pé kó ṣàánú, kó dáríjì òun. Pé òun ṣe kinní yìí, kì í ṣe intention òun ló fi ṣe. Kì í ṣe intentionally ló fi ṣe. Pé òun dẹ̀ ṣe tán, ojú òun ká, ojú òun jà. Bí wọ́n lo òtún wọn pọ̀ fún un, bí wọ́n lo the other one, Ọlọ́run ló yé. Wọ́n ní kí Naomi jọ. Wọ́n ní Naomi ní bẹ́ẹ̀ tó ṣe àbó ṣe. Ó ṣe. Ó ní womanizer tó ń pe kábíyèsí. Ọlọ́run nìkan ló máa ṣẹ́gun fún Naomi, ló máa ṣẹ́gun fún kábíyèsí. Naomi ò ní iṣẹ́ láti ṣe. Ọlọ́run ṣàánú fún wa. Àdúrà ní gbàgbára kọ́. Gba àdúrà fún kábíyèsí. Torí wọ́n ní gbogbo àìṣòdodo òun ni ẹ̀ṣẹ̀. Bẹ́ẹ̀ ni, gbogbo àìṣòdodo lẹ̀ṣẹ̀, ṣùgbọ́n ọ̀dọ̀ èèyàn bá ti ṣẹ̀, ó yẹ kí ó mọ bó ṣe ṣe àtúnṣe. Olúwa wá jẹ́ kí kábíyèsí rí ọ̀nà àbáyọ sí àtúnṣe ìgbésí ayé ẹ̀. Wọ́n ní kábíyèsí sọ̀rọ̀, ó confess, òun ò mọ nǹkan tó ṣe o. Ọmọ ti wáyé. Ọmọ ti wáyé. A lè tọ́ ọmọ nù, torí ọmọ ni ìní Olúwa. Ọmọ inú sì ní èrè rẹ̀. Gẹ́gẹ́ bí ọfà ṣe rí lọ́wọ́ alágbára, bẹ́ẹ̀ náà àwọn ọmọdé rí níwájú Ọlọ́run. Ẹ jọ̀ọ́ nínú àánú rẹ̀. Naomi jọ̀wọ́. Jèbùrẹ́ o. Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ ìyà. Wọn ò ní bẹ́ẹ̀ lẹ́bẹ̀ ẹgbẹ́ burúkú. Ẹ̀bẹ̀ tó máa ní ẹ lára, wọn ò ní bẹ́ẹ̀ o.
àánú Ọlọ́run á máa ṣíji bò ẹ́ o. Naomi jọ̀ọ́, kábíyèsí sọ bó jẹ́ láti inú ẹ̀, bó dẹ̀ jẹ́ kìí ṣe láti inú ẹ̀, Ọlọ́run ló yé, Ọlọ́run ló mọ̀. Bó sọ pé bùjókòó ẹ̀ níbo ló fẹ́ ká ọmọ ẹ̀ sí, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́. Ibi tán ní kí gbégbé máa ń gbé, ibẹ̀ ni ló máa tu lára o. Ibẹ̀ yẹn á tù ẹ́ lára, ilé ọkọ ẹ̀ á tù ẹ́ lára, ilé ọ̀ọ̀ni á tù ẹ́ lára. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ lérò pé bóyá ọwọ́ yín ti kàn? Ìwọ tó ń pè ní Adétutù, wọ́n lò tún ta fèlèfèlè. Agbọ́ ni o, alẹ́jẹ́lẹ̀ ni. Á ta fèlèfèlè dọ́dọ̀ Naomi. Ẹ jẹ́ kí Ọlọ́run, ẹ má lọ gbé ẹrù ẹlẹ́rù o. Ẹ má lọ fa ti yín dání kẹgbẹ́ ẹrù ẹlẹ́rù o. Olúwa á ṣàánú Naomi. Á ta fèlèfèlè dọ́dọ̀ Naomi o, torí àwọn kan tó ta fèlèfèlè ní ọdún. Ọlọ́run máa ṣe wọ́n ní ṣìbá láṣìbọ̀lọ̀, ó máa ṣe wọ́n ní ṣìkàṣìkà. Ẹni tó ní kí Naomi má ní ìfọ̀kànbalẹ̀, Ọlọ́run máa ní fún ṣe. Ìfọ̀kànbalẹ̀ má máa jìnnà sóńtọ̀ ọ̀hún. Agbára Kristi, Jésù Olúwa wa. Ẹ fi Naomi lọ́kàn balẹ̀. Kólúkálùkù dúró sáyé ẹ̀, kólúkálùkù gbé ọwọ́ síbi tọ́wọ́ ń gbé. Jẹ́ fún Naomi ní àlàáfíà. Naomi, Ọlọ́run á fún ẹ lálàáfíà o. Tógo bá ń jẹ́ ti Jésù Kristi, tẹra mọ́ àdúrà. Torí ojú ò kì í ti aládùúrà. Aláṣeyọrí ni aládùúrà. Wàá ṣàṣeyege, wàá ṣàṣeyọrí. Sùúrù tó ní, Jésù á dìde nínú àánú ẹ̀. Á dìde, àfi tí Ọlọ́run tó bá dìde nínú àánú ẹ̀ kó fi ẹ̀mí wádìí pé ṣé ibi tó wà yẹn, is it a right place for you or it's not a right place? Sọ fún Ọlọ́run kó tọ́lọ́run bá sọ pé kó go ahead, kò sí nǹkan tó nú ẹ láti padà sí ìdí ẹrù àwọn ọmọ ẹ̀. Má fọkọ mi o, má fọkọ mi o, àwọn ọmọ tó níyẹn ó ti tó. Ọlọ́run ti gbé ìbùkún ńlá fún ẹ. Iṣẹ́ Olúwa ẹ ó ti tó ẹ láti kọjú mọ́. Iṣẹ́ tó ń ṣe ó tó láti kọjú mọ́. Jésù á fún ẹ ní agbára láti lò já. Á fún ẹ ní agbára láti ṣàṣeyege. Agbára Kristi Jésù. Naomi, àbọ̀ Ọlọ́run á ṣíji bò ẹ́. Nǹkan tí ò ṣeé ṣe nínú ayé ẹ̀, Ọlọ́run á ràn ẹ́ lọ́wọ́ láti jẹ́ kó ṣeé ṣe. Má dá Sátánì. Ọmọdé ló ń ṣe èṣù. Ọmọdé ń ṣe èṣù. Wàá rí i pé ó kàn ta fèlè. Tó bá ti ṣe tán báyìí, ojú àtúnjà. Ìyẹn Sátánì tẹ̀ ń wò yẹn. Ọmọdé ń ṣe èṣù. Naomi, Jésù, má sọ̀rọ̀ tá ayé lè tún máa dì wọ́n. Ṣáà sọ fún Ọlọ́run, ìfẹ́ baba ni kó ṣẹ. Olúwa, ìfẹ́ rẹ ni kó ṣẹ nínú ayé mi. Ìfẹ́ rẹ ni kó ṣẹ nínú ààfin yẹn. Ìfẹ́ rẹ ni kó ṣẹ lórí àwọn ọmọ mi. Lágbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run á tọ́ ẹ sọ́nà. Ọlọ́run á kọ́ ẹ mọ̀ ṣe. Lágbára Kristi. Abẹ́ ẹ̀gbọ́n, kábíyèsí ló wọ̀n mọ̀ nǹkan tó ṣe o. Ẹ gbàdúrà fún kábíyèsí. Ọjọ́ kan Ọlọ́run á gbọ́. Ọlọ́run gbàdúrà. Ọlọ́run ṣe ìyanu fún ẹ. Torí ipá ọ̀tá ò lè ka ẹ. Ipá oṣó, ipá àjẹpẹ́ mẹ́rin. Ipá Sátánì àtàwọn ọmọ ogun ẹ̀ kò lè ka ẹ. Torí Ọlọ́run gbé ẹ lékè. Ṣáà máa dúpẹ́ pé Olúwa o ṣeun. O ṣeun torí tí àánú ẹ dúró títí láéláé nínú ayé mi àti láyé àwọn ọmọ mi. O ṣe bá mi tún ààfin yẹn ṣe. Bá mi tún ṣe lórúkọ ti Baba àti Ọmọ tí ẹ ní. Jẹ́ ẹ̀rí bá ti ṣe kí n rọ́nà gbégbà. Kí ìyanu kó ṣẹlẹ̀. Káyọ̀ Ọlọ́run kó kúnnú ayé mi. Jésù Olúwa wa. Amen. Ẹ ṣé ẹ̀yin ẹ bá mi share, ẹ bá mi like, ẹ bá mi subscribe, kẹ bá mi fi tó kù sí comment section. Àbọ̀ Ọlọ́run á dájú lórí wa. A ní ṣubú dànù. A ní fojú sunkún ara wa. A ní fara gbààwẹ̀. Tógo bá ń jẹ́ tọlọ́run. Gbogbo nǹkan tó bá difficult fún Ọlọ́run, Ọlọ́run á bá wa ṣe ní àṣeparí àṣeyege ní orúkọ ti Baba, ti Ọmọ àti ti Ẹ̀mí. Jésù Olúwa wa. Àmín.